يا حي يحيي الموتى يا حي يا قيوم برحمتك أستغيث ولا حول ولا بابا إمام ناقو سوا دعاء ولا قوة إلا بالله العلي العظيم بابا ewúlò fọmọdé ewúlò fàgbà Ọlọ́run má fi ikú gbà yín lọ́wọ́ wa ewúlò fọmọdé ewúlò fàgbà Ọlọ́run má fi ikú gbà yín lọ́wọ́ wa akadibu ewúlò fọmọdé ewúlò fàgbà ewúlò fún mọ́mí ewúlò fún Christian Ọlọ́run má fi ikú gbà yín lọ́wọ́ wa ewúlò fọmọdé ewúlò fàgbà Ọlọ́run má fi ikú gbà yín lọ́wọ́. Ẹni bá ní ẹkú lómi àkú ẹni bá ní ẹtẹ lómi àtẹ ẹni bá ní ẹtí lómi àtí ẹni ní àwọ̀kùn lómi àwọ̀kùn Zulijalali àdániwáyé wàlíkìrámi amónímọ́lá Ọlọ́run má fi ikú gbà yín lọ́wọ́. Ewúlò fọmọdé ewúlò fàgbà Ọlọ́run má fi ikú gbà yín lọ́wọ́. Bàbá ó wù mí kí n ṣe wákà ilé fún yín àmúṣà káàkù aláwìyásù bàbá ìmáàmù tí wọ́n wá fún wa ló wà dúà àwọn ni wọ́n máa ń sà wàláì àmọ́ gbogbo bí wọ́n ti pè wọ́n tó wàláì wọ́n borí wọn. Baba amusa kaku aláwùyásù amusa kaku ilé ọ̀gẹ̀rẹ̀ àfọkọ̀yẹ̀rí alápò ìka ẹni robi ròyìn látòkèdélẹ̀ ilé lanu kòmí àgbẹ̀ wà ilé lanu kòmí àgbẹ̀ wà ilé lanu kòmí àgbẹ̀ wà ẹni lanu kòmí àgbẹ̀ wà lọ ẹni rògbòrò wà látòkèdélẹ̀ ilé lanu kòmí àgbẹ̀ wà lọ ẹni ròbìrò wà látòkè gbogbo fẹ́mi àtàbí ilé lanu kòmí àgbẹ̀ wà lọ ẹni ọmọdé lòrónù látòkèdélẹ̀ ilé lanu kòmí àgbẹ̀ wà lọ. La hawla wala quwwata illa billah. Jazakumullahu khairan. Ọlọ́run kí ó bá wa san MC wa ní ẹ̀san olóore ẹ já sọ pé àmín àmín ò lọ sókè dáadáa àmín ẹ jọ nítorí tọlọ́run nígbà tí àwọn MC wa ń bá wa ń ṣètò lọ lẹ́ẹ̀kan ẹnìkan wá yọjú sí wa ń bíbà yìí dó ẹni yẹn ti ń pè tipẹ́ ó ti ń fún wa ní oríṣiríṣi àwọn ìmọ̀ràn pàápàá lórí yunifásitì ti akadip tí Ọlọ́run fẹ́ ní kí ó tọ́ wa jáde nínú àwọn ìmọ̀ràn tí àwọn èèyàn wá fún wa yìí àti wá ṣègbìyànjú lórí ẹ̀ báwo làwọn yóò ṣe máa rí dá sí ní ìrọ̀rùn ẹ fún mi ní tíkàtì ẹ̀kan yẹn ṣe rí tíkẹ́ẹ̀tì tí ó wà lọ́wọ́ mi yìí gbogbo ẹni tó náà bá fẹ́ nípìn nínú ẹ̀ wípé yunifásitì tí ẹ fẹ́ kọ́ sí ìlú Ìwó èmi náà fẹ́ nípìn bẹ́ẹ̀ 10 mo fẹ́ já ni 5 ni tán bá ti ń gbé wá sọ́dọ̀ wa nísìn àwọn elétò wa bẹ̀rẹ̀ sí ni máa gbé wá nísìn ká máa já èmi wà ń bẹ 1000 ni èmi wà ń bẹ 500 ni èyí tágbára bá ká já Ọlọ́run bá Allah kí ó má ṣàìsàn wá ní ẹ̀san olóore Allahumma amina ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà CD ẹni tó fún wa ní àwọn CD yìí tọ́ àwọn CD tí wọ́n fún Academy of Islamic Propagation Ọlọ́run kí ó bá wa san wọ́n ní ẹ̀san olóore àwọn tọ́pẹ́ wọn fún wa lọ́fẹ̀ẹ́ ni wọ́n ní ká pín fún gbogbo àwọn academic member tó bá wá tó bá lè kárí Ọlọ́run kó má ṣe àṣírí dáadáa fẹ́ ní kankan wa salamu alaykum wa rahmatullah. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ọjọ́ ti lọ ó sì yẹ kí apàrí náà káwọn èèyàn lè lọ kírun àwọn kan ti ń kírun gbogbo tó kù fún wa ń sìn just 20 minutes ká lè bá a lọ kírun kì í fẹ́ ṣe wá sí kásìkò òrùn tó ká má kírun but still ó sì àwa tí a jẹ́ arìnrìn àjò àwa láǹfààní àti kírun wa tó bá di àsìkò asri tàbí tí kásìrì tó dé àwọn onírun ṣùgbọ́n ẹ̀yin tí ẹ jẹ́ onílé á tètè tú wa lẹ́yìn sí torí mo máa wá kan ò ní dìde àfi tí a bá rẹ́yìn programu yìí kọ́lọ́mọṣẹ́ àìjà rẹ́yìn programu yìí ẹ bá ń ṣàmì so we have just 20 minutes more láàrin ariwo ìpọ́ kájéró
so láàrin 20 minutes tó kù tá a fi máa lọ kírun yìí a dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tí ó ṣe rọ́ìdù MC wa bàbá wa imam kọ́nà kó bá wa lọ́rọ̀ ẹ̀mí yín ẹ̀ ní má padà sí aburú gbogbo àdúrà tán ṣe fún gbogbo wa yìí ọlọ́mọṣẹ́ àìjẹ́ ó gbà gbogbo àwa tí a wá náwó tá a fi sọ́pọ́ọ̀tì àwọn màmá wa tí wọ́n ṣe ètò yìí gbogbo ẹ̀yin tó dá sí pátá mo ti ṣe dùwà yẹn kó tó di wípé mo bẹ̀rẹ̀ program mo ní lágbára ọlọ́run ó ṣe àlìjánà nírọ̀rùn fún yín ẹ̀yin tí ẹ wá ṣerú ètò yìí náà lágbára ọlọ́run àlìjánà ò ní jẹ́ ìwọ yín o ẹ bá ṣàmì ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ lè ṣe àṣemọ fún yín la hawla wala quwwata illa billah bàbá wa Ẹ̀tù Sodiq Masha Allah ní agbára ọlọ́run bá ṣe àgbéga fún yín ibi tẹ́ ẹ ronú oore sí àti ibi tẹ́ ẹ ronú oore sí ọlọ́run mo rí wa bá yín bẹ̀. Àmín. gbogbo ẹni tó bá wá ṣe àmì fún wọn ọlọ́run ó ṣe dáadáa fẹ́ni náà la hawla wala quwwata illa billah ẹ jókòó gbogbo ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi sister brothers tí ẹ wá síbí lẹ́nìí láti wá gbọ́rọ̀ ọlọ́run ẹ ní kànbànújẹ́ nílé ayé yín ọlọ́run ò gbogbo èso tó wá tara ẹnìkọ̀ọ̀kan jáde ọlọ́run á ṣe wọ́n ní ọmọ àríwò ṣọpẹ́dú la hawla wala quwwata illa billah. tó àwọn brother wa Mr. Joshua we pray unto Allah to guide you and to show you the light. èmi àti brother yìí ti sọ̀rọ̀ púpọ̀ mo dẹ̀ ti ó sọ nǹkan kan kí n sọ ní Yorùbá tó rán gbọ́ Yorùbá díẹ̀díẹ̀ kó lè jẹ́ àǹfààní. ó ní bóyá àwọn àtakò contradiction tí òun rí bóyá bí tí wọ́n ti ń ṣe translation náà ti ṣàwọn mistake yẹn ó ní but ó yà òun náà lẹ́nu pé irú àwọn nǹkan báyìí ó lè wà nínú ìwé Ọlọ́run ẹ rí i pé ńgbà tí wọ́n ń gba fisabilillah ẹ rí i pé àjọ ń tàkùrọ̀sọ mo wá ní no kò rí bẹ́ẹ̀ Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi àdánwò sínú Bíbélì ni kí àwa mùsùlùmí ká lè rí ọ̀pọ̀lọpọ̀ yín kó wá sínú Islam. àwọn tó pera wọn ní Kristẹni. meanwhile ẹ máa gbọ́ màá kò ti bẹ̀yẹn sìn tá a bá wo King James version bí tí Revised Standard Version tẹ́ ẹ bá mi fún brother Joshua ní Revised Standard Version tí wọ́n bá wò wọ́n rí wípé àwọn tó kọ Revised Standard Version ẹ ṣí bẹ̀ dáadáa ṣé ẹ ti rí bẹ́ẹ̀ ibẹ̀ gangan wọ́n wàá fọwọ́ kan bẹ̀ fún wọn wọ́n kà ibẹ̀ gangan ni wọ́n ti rí wípé Bíbélì gangan sọ wípé if you can see Mr. Joshua the Bible says the King James Version that you call the best version Mr. Joshua says yet the King James Version please the King James Version has grave defects o ta ń pè ní defect ní àbùkù jákujàku wérewère you can see now it has great defect now and it now says look at this place it now says the defect. So you can see the first one that the King James Version has grave defect. So it continues to say, and these defects are so many and so serious as to call for revision. That is why they produce Revised Standard Version. You can see that the defect in the King James Version, which you call the best version, control please. So, Mr. Joshua, you can see that the author, the revisers of this Bible, said King James Version, which is your best, your favorite version, has grave defect. Defect in you can see that. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam adúgbẹ́pọ̀ lọ́n ṣe wá ní mùsùlùmí wàláì ẹ̀ lè rí defect kankan nínú Al-Qur'an ẹ bá ń gbé títóbi fọlọ́. So Mr. Joshua, like we have said, you said you are going to do more research and you promise that at the end of the day you will accept Islam if you discover the truth. Yes or no? Yes. You said so. Inshallah. Now, láàrin ogún ìṣẹ́jú tó kù kí n tó wá parí ẹ̀ finally mo fẹ́ kí àwọn ọmọ ìyá mi méjì kí wọ́n bá wa sọ̀rọ̀ fún ìṣẹ́jú mẹ́ta péré. Number one, Mr. Adeyemi tí wọ́n embrace Islam online tí wọ́n ti wà ní Christianity for over 25 years kó tó di wípé wọ́n wá padà sínú Islam
oṣù yìí náà ló pé ọdún kan tí wọ́n gba Islam padà láti all the way from Abẹ́òkúta. Mr. Adéyẹmí, gbogbo àwọn èèyàn tí ń wò yín tán ti rí yín ní online láti orílẹ̀-èdè Amẹ́ríkà ní Europe ní káàkiri bẹ́ẹ̀, they will be happy to see you live again. Bismillah. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ẹ ra sún kìíní yẹn kò lẹ́nu, ẹ má wọrí, ẹ lè ní coronavirus. Mo dúpẹ́ fọ́lọ́run tó fi àánú ẹ̀ wá mi rí. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Alhaji wa Yusuf Adépọ̀jù torí ọ̀wọ́n ni Ọlọ́run lò tí mo fi rí àánú gbà. Nǹkan tí wọ́n gbé síwájú Mr. Joshua yìí, òun gangan ló mú èmi tí mo fi padà sínú Islam. Nínú John 19:33-34. John 19:33-34. Mr. Joshua, I want you to listen. John 19:33-34. ṣùgbọ́n nígbà tí wọ́n dé ọ̀dọ̀ Jésù. When they came to Jesus on the cross. Tí wọ́n sì rí i pé ó ti kú náà. Kò tí ì kú. Ó ti kú náà. Ó ti kú náà. Okay. Wọn kò sì ṣẹ́ egun itan rẹ̀. Yes. Ṣùgbọ́n ọ̀kan nínú àwọn ọmọ ogun náà fi ọkọ̀ gún ní ẹ̀gbẹ́. Ọkọ̀ ó fi gún ní ẹ̀gbẹ́. Mo fẹ́ roko. Do you understand what they have just read? You understood? Okay. Ẹ̀yin ìyá mi àti bàbá mi. Tí ènìyàn bá fẹ́ sọ̀kalẹ̀ níbí tó bá ṣubú, tí ò ṣubú lé ìgò, tí ò ṣubú lé ọ̀bẹ, ṣé ìkùn ẹ̀ lè bẹ̀? Kò lè bẹ́ láéláé. Irọ́ ni wọ́n ń pa. Wọ́n ní Júdásì ó lọ síbi ilẹ̀ tó rà ó ṣubú. Wọn ò dẹ̀ kọ́ pé ó ṣubú lé ọ̀bẹ àbí ó ṣubú lé ìgò. Bóò ní ikùn ẹ̀ ṣe máa bẹ́? Ṣé rí ẹni tí wọ́n kàn sórí àgbélébù lókè? Ńgbà wọ́n débẹ̀ wọ́n rí pé ó ti kú, wọ́n wá fi nǹkan gún níkùn. Lójú kan náà. Nígbà tí wọ́n wá discover later pé kì í ṣe Jésù ni wọ́n kàn, wọ́n wá gbé wọ́n lọ jù sí ibi ilẹ̀ tí wọ́n pè ní field of blood. Nígbà yẹn àwọn èèyàn tó wá débẹ̀ wọ́n wá rí pé Júdásì rè níbí, wọ́n wá fi kọ sílẹ̀ pé ó lọ síbi ilẹ̀, ó bẹ́ ní ògèdèǹgbé, ó ṣubú. Tó bá bẹ́ látòrí upstairs mẹ́wàá gan, ikùn ẹ̀ ò lè bẹ́. Allah Akbar. Wáyà forí gbálẹ̀. So that is formula number 1 for Judas. He didn't bought any land. He didn't bought any land. And he didn't go to the field by himself. They took him there after they have killed him on the cross. It was not Jesus they killed. Do you understand? So, if you accept Islam, you are not going to lose Jesus. You are going to love him more and more. Allah Akbar. You won't lose Jesus. I told one of my sisters that God decreed in the book of Isaiah that it is only in his name that every knee should bow and worship. But Apostle Paul said, in the name of Jesus only every knee shall bow. I asked my sister, are we not going to arrest Apostle Paul? He said, go and arrest him now. You have started again. Sallu ala nabi karim. Atakbir. Allah Akbar. Bẹ́ẹ̀ ni Bíbélì sọ wípé ní orúkọ Ọlọ́run ni gbogbo okun á máa wólẹ̀. Paul sọ pé ìtọ́lọ̀ ń sọ yẹn ó sọ sápò ara ẹ̀ ni. Paul wá lọ sí Philippians chapter 2 verse 6 ó ní orúkọ Jésù ní gbogbo kó máa wólẹ̀. Ta ló wá ń parọ́ náà méjèèjì? Ta ni ó wá jẹ̀yà báyìí? Paul ni ó jìyà. Ṣé Ọlọ́run ni ó jẹ̀yà ni àbí Paul? Ọlọ́run ni ó fìyà jẹ Paul. Bàbá mi kan wọ́n wá bá mi lẹ́ẹ̀kan wọ́n ní kí n fún Mr. Joshua láwọn quotation kan. Mo rí wípé processor tí ń process ọpọlọ nínú ọ̀dọ̀ Mr. Joshua àwọn nǹkan tá a gbé fún wọn yìí wọ́n ti ní psychological problem. Ìwà fẹ́ dì mọ́ wọn. Mo ti rí ẹnìkan tí mo ju quotation yẹn pọ̀. Ó ní Malam, do you want to kill me? Mo lé mi ò sì ní pọ̀. Otherwise, I could have given you more contradictions. If I asked you now that who carried Jesus' cross to a place called Golgotha? Who? Mr. Joshua. Who carried Jesus' cross to a place called Golgotha in the Bible? Who? Ta ló gbàgbé lébù Jésù?
kíní yẹn ò process dáadáa mọ́. bẹ́ẹ̀ni o. kò process dáadáa mọ́. anti-clockwise. I think it's Judas. Judasi ẹ gbà mí Judasi po. ṣẹ́ríkẹ́ àdánwò ti dé. The Bible says it was Jesus Christ that carried his own. It was Jesus Christ. ó jáde lọ. John chapter 19 verse 14. It was Jesus Christ. ó sì jáde lọ. ó ru àgbélébùú ara rẹ̀. Ta ló ru àgbélébùú Jésù? Jésù. He carried his own cross. fúnra ara rẹ̀ débi agbárí tó pè ní Golgotha. Now Mark in the Bible in King James Version says John yé tẹrẹ irọ́ rẹ ti pọ̀ jù kò máa rí bẹ́ẹ̀ ó sí ń bẹ́ẹ̀. wọ́n ti fi agbára mú ọkùnrin kan. In the book of Mark chapter 15 verse what? 21. Verse 21. wọ́n ti fi agbára mú ọkùnrin kan. The Bible says they compelled a man tó ru àgbélébùú Jésù. to carry Jesus' cross. Simon of Cyrene. Simon of Cyrene. ó rù síbì kan. The father of Alexander and Rufus. Baba Alexander. To carry Jesus' cross. àti Raufu. You can see the problem now. nígbà tó gbé wa ń pariwo gbé àgbélébùú rẹ̀. òun wo bí òun wo máa tọ́ Jésù lẹ́yìn. You want to say something? Say something. That what they meant by Jesus carried his cross. Jesus carried his own cross. It's like a parable. It's like a parable. Like he came to this world. You came to this world. For sins. Who died for sin? Jesus Christ. Which sin? The sins of the world. The Bible says the son shall not be killed for the sins committed by the father, nor the father be killed for the sins committed for the son. So, yes. And so what? And so he came to carry the sin. Who died? Jesus. The Bible says no soul, every soul will die for his own sin. Yes. Why would Jesus Christ die for your sin? No, that sin is different. That sin is different. Well, We have different types of sin. No, Which type of sin? Not like we have different types of sin, but You said that sin is different. That means we have different types of sin. Say something again. no, like I don't have to explain it to you, but why Jesus died is that Why Jesus died? Yes. Are you sure Jesus he was died? born, yes. He prayed to God and God saved him. He didn't die. God saved him from death. Wait, I'm coming. Have you ever come across that in the Bible? That Jesus prayed to God and God saved him from death. Yes. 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 Then if God saved him from death, he didn't die. He saved him for death after the third day. He saved him from death after he has died. Yes. He's not resurrected. Okay. That's God saved him from death after he had already died. Yes. Do you smoke? That's the Wait, resurrection. do you smoke? No. Do you drink? No. So one can die twice. Yes. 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 That means we have different types of death. First death, second death. Which type of death did Jesus die? Jesus died and resurrected. Jesus died and resurrected. The Bible says in the book of Job that if anybody dies, he cannot resurrect again. The Bible says if anybody dies, that person cannot resurrect again in the Bible, in the book of Job. It is appointed for a man to die once. It is appointed for man to die once. After death, judgment. No two deaths. How many deaths did Jesus died? I don't have to explain to you, but all these things are parables. Everything is parable. That means everything in the Bible is parable. No, it's not everything. It's not everything. How many percent is parable? How many percent? I can't see. So what we have come to do here is parable. Our preaching here is what? Parable. Your sitting down here is parable. Definitely. If God punishes you on the day of judgment, it is going to be parable. But Mr. Joshua. Now, before you leave, former pastor Awoshina Joseph, 3 minutes, please. Need you said you made it loma. Brother, why, Mr. Joshua, what you were absolutely confused. Confusion. Confirm. Computer. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀rù Ọlọ́run bà mí o.
ohun tó bá ti pinnu níjọba rẹ̀ kò sẹ́dá tó lè dá dúró kò sẹ́dá tó lè dá dúró mo wí kò sẹ́dá tó lè dá dúró ẹ̀rù Ọlọ́run bà mí ẹ̀rù Ọlọ́run bà mí o ohun tó bá ti pinnu níjọba rẹ̀ kò sẹ́dá tó lè dá dúró. Atakbir. Allahu Akbar. Atakbir. Atakbir. Ìṣẹ́jú kékeré bíntín ni mo ní ọ̀rọ̀ mi á tún wá yàtọ̀ ní èní ìdí tọ́rọ̀ mi fi máa yàtọ̀ ní èní ní o ẹ gbọ́ dáadáa pàápàá jùlọ àpéjọpọ̀ Islam làwọn bíbí bíbélì náà jẹ́ kó yé wa ó ní àwọn kan àwọn ló ṣáájú àwọn ló bẹ̀rẹ̀ tí wọ́n ní wọ́n gbọ́ lóun gbọ́ ó ní ìkẹyìn ó ní wọ́n á dẹni ẹ̀yìn wọ́n á di ẹni èṣù àwọn tó wà lẹ́yìn wọ́n á dẹni iwájú tòótọ́ inú kèfèrí làwọn ti jáde wọn bí wá sínú ìsìlámù àmọ́ bá máa di mùsùlùmí ṣùgbọ́n nígbà tí kádàrá Ọlọ́run dé lórí wa tí ìdájọ́ ẹ̀ dé lórí wa àgbà ìsìlámù gbọ́ ni tọkàntọkàn adẹ̀dúró tọkàntọkàn àdánwò tí mo kọ́kọ́ rí ní Benin nígbà tí mo ní mo gba Islam gbọ́ torí òótọ́ yín náà ni mo kọ́kọ́ kọ́ ọmọ sá mo lù sí ilé àná lálẹ́ àná lèmi alájí ti jọ ríra láti last November ọdún tó lọ lọ́hún bí mo kú bí mo yè kí ló ṣẹlẹ̀ brother mi àti sisters mi bí mo ṣe ń ṣe nínú Christianity ni mo gbé dé Islam àwọn tí mo bá nu Islam gan ọlọ́bẹ̀ ẹ̀yọ́ lọ́pọ̀lọpọ̀ wọn mọ nǹkan tí wọ́n gbà bí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa àwọn ìyá wa tádẹ́wọ́ kékeré bá ti dé wọ́n ṣe kíni wọ́n lùsì fẹ́ẹ̀tì wọ́n lùsì control nìyẹn tọ́lọ́mbà wa kọ́ ẹ mọ́ ọmọ iná bó ṣe máa lùsì control náà nìyẹn tó máa lọ tọ́lọ́mbà wa kọ́ ọmọ náà ìwọ náà ṣe kíni ó dúró ni mo ní àǹfààní mi ò ní kẹ́ fún mi lẹ́nìtìn tàbí mo ń bẹ̀bẹ̀ no láti lè fi strong faith yín ni mo rò wípé ìgbà tí mo gba Islam mo rò wípé àdánwò tí mo rọra rí ngbà yẹn mo rò pé kékeré ni bẹ̀tí ngbà tó yá mo lè kàtígóríkálì sọ ní ìsín wípé Islam tí mo gbà ó jẹ́ ìlúùsì iṣẹ́ mi ó jẹ́ ìlúùsì ìyàwó mi ó jẹ́ ìlúùsì ilé mi ó jẹ́ ìlúùsì mọ́tò mi ó jẹ́ ìlúùsì àwọn ọmọ mi síbẹ̀síbẹ̀ mo ṣe kéne mo dúró kí ni mo fẹ́ fàyọ mi ò béèrè anything mo ń sọ fọ́gà mo ní mo rò pé àlìjẹ́nà lára ẹ̀ ti máa pàdé torí mi ti sáìn nǹkan tó ṣẹlẹ̀ ni wípé nínú chọ́ọ̀chì táwa wà ó bá jẹ́ kátólíìkì ó bá jẹ́ pentecostal ó bá máa lo 100 chapter of the Bible ó bá máa lo 20 chapter of the Bible order of service bá a ṣe ń sin Ọlọ́run ọ̀nà méjì ni ẹ lè fi àjámọ̀ míì sí tẹ́ ẹ lè sọ pé hymn tàbí ẹ lè sọ pé praise bẹ́ẹ̀ tí nǹkan táwọn mọ̀ ní pé praise and worship gbogbo chọ́ọ̀chì ní àgbáláyé kò bá àṣẹ òyìnbó kò bá àṣẹ èèyàn dúdú ní gbogbo àgbáláyé tó bá jẹ́ wípé ẹlẹ́fẹ́ sin Ọlọ́run kìrìsìtẹ́nì ni yín quote me anywhere without no apology nǹkan táwọn bá kọjá ni àfọpọlọ orí sọ praise and worship ni àwa ṣe research àwọn rí pé praise ìyẹn Christianity ló ní worship àṣẹ Islam ló ní àwọn ò mọ̀ àwọn kan confuse torí tá a bá sọ pé praise and worship àkọ́kọ́ ṣe kíni ẹ lè yìn ẹranko ẹ lè yìn èèyàn ẹ lè yìn olówó ẹ lè yìn anybody ẹ lè yìn Ọlọ́run ṣùgbọ́n tá a bá ní worship báwo ni wọ́n ṣe ń worship ibi tí ìyàtọ̀ ti tèmi tí mo ti rìn nìyẹn pé ó dà bá a ṣe ń praise mi kájó kákọrin kápàtẹ́wọ́ káfò gbogbo ẹ̀ praise nìyẹn á yin Ọlọ́run náà ni tó bá jẹ́ pé ká yin Ọlọ́run ni sáwọn ẹlẹ́ṣẹ̀ ènìyàn lásán a lè yin Ọlọ́run ni a lè yìn sórí la fẹ́ kọ fún ni àbá fẹ́ kí ni torí Ọlọ́run kí la fẹ́ ṣe fún ṣùgbọ́n Ọlọ́run ní òun ò fẹ́ kankan ju kéne worship me àtàlùjànú àti ènìyàn ẹ ṣe kíni ẹ worship me worship wa pín sọ́nà méjì nígbà tí wọ́n tún gbé ọpọlọ dé ìkan occasional worship ìkan
regular worship òun làwọn mùsùlùmí ń ṣe lénìí kírun lẹ́ẹ̀márùn-ún lójúmọ́ fún Ọlọ́run. Occasional worship tí mo pè ní praise ní tàwọn Christianity tí wọ́n ní wọ́n ń sin Ọlọ́run ó ní pé ìgbà tí wọ́n bá fẹ́ sọmọ lórúkọ wọ́n ní wọ́n wá sin Ọlọ́run, ìgbà tí wọ́n bá fẹ́ sílé wọ́n ní wọ́n wá sin Ọlọ́run, ìgbà tí wọ́n bá ní nǹkan kan ṣe làwọn ń ṣe kí ni làwọn ń worship. Ṣé worship nìyẹn? Ká kọrin ká pàtẹ́wọ́ àìsí àyè ni màá demonstrate praise bí mo ti ṣe máa ń ṣe màá dẹ̀ demonstrate worship but worship gbogbo wa ló mọ̀ bí mùsùlùmí ṣe ń ṣe kéne bí wọ́n ṣe ń kẹ́ran lẹ́ẹ̀márùn ní ojúmọ́ òun ni regular worship òun ni Ọlọ́run òun ló sáì nínú ìwé Genesis chapter 4 verses 26 Genesis chapter 4 verses 26 anabi Adam aleyhi salatu wa salam orí ẹ̀ ni worship ti bẹ̀rẹ̀. Ńgbà tó dé Genesis chapter 11 verses 1 wọ́n ní gbogbo àgbálá ayé wọ́n ń ṣe kíni wọ́n ń sin Ọlọ́run wọ́n ní wọ́n ń yin Ọlọ́run. So ńgbà tó dé Genesis chapter 6 to 7 sí 8 wọ́n ní Ọlọ́run dá àwọn lédèrú àti ẹ̀wá gbà àgbà ká níbẹ̀ ni Ọlọ́sùn ti yan Ọ̀ṣun àbí tí wọ́n bá ń sin Ọlọ́run papọ̀ tọ́lọ́run dẹ̀ dá àwọn lédèrú kí ló kù ẹni máa sin igi a máa sin igi ẹni máa sin omi a máa sin omi ẹni máa sin ifá a máa sin ifá ẹni máa sin Ṣàngó a máa ká gbà yí pé ibi bẹ̀ ní ẹ̀sìn ti ṣe kéne ló ti pín yẹlẹyẹlẹ ní àgbàlá ayé bẹ́ẹ̀ tí ń gbà tí Ọlọ́run tó tún fẹ́ fi yé wa wípé àní Ọlọ́run ni mò ń jẹ́sẹ̀ ó tún wá sọ nínú ìwé Zephaniah chapter 3 verses 9 ó ní òpin ayé màá tún kó yín papọ̀ bẹ́ẹ̀ ti ṣe ń sìn mí lákọ̀ọ́kọ́ ẹ tún ṣe bẹ́ẹ̀ máa ṣe kéne máa sìn mí pẹ̀lú èdè kan ìmọ̀ kan ìṣọ̀kan lẹ́ẹ̀fì máa ṣe kéne lẹ́ẹ̀fì máa sìn mí àwọn ta ló ń ṣe lẹ́ni mùsùlùmí ni so bó bá wù ẹ́ ọ̀pọ̀lọpọ̀ mo tẹ̀ máa ń wo mo máa ń sọ tẹ́lẹ̀ mo máa ń ní orí mi ò pé ń gbà yẹn torí gbogbo nǹkan tí mo ń sọ ní ìsìn sáwa náà mọ̀ ń gbà yẹn ni àmọ́ because the Bible say sin they sin not hear they hear not neither do they understand wọ́n kàn gbé bíbélì dání ni wọ́n mọ nǹkan tó wà nú ẹ̀ wọ́n kàn lajú sílẹ̀ wọ́n ń wo ni ojú lásán ni wọ́n fi ń wo wọ́n wo tẹ̀mẹ́ ní ìsìn tá a bá sọ fún wọn ẹ fi ẹ̀mí mímọ́ béèrè ẹ̀mí mímọ́ ò ṣiṣẹ́ mọ́ ìgbà tí wọ́n ní Ọlọ́run bàbá Ọlọ́run ọmọ Ọlọ́run ẹ̀mí mímọ́ tí wọ́n kan Ọlọ́run kan mọ́ igi tí ìkan ṣàkóso ìkẹta ibo ló yà sí ọ̀pọ̀lọpọ̀ question ló wà mi ò lọ síbẹ̀ ṣùgbọ́n àwa tá a jẹ́ mùsùlùmí nínú ó dùn nínú ó le nínú ó rọ̀ ẹ jẹ́ ká mọ̀ nǹkan ṣàṣe kí ni táàdì mú ẹ jẹ́ ká mọ̀ Christianity wọ́n rẹ́dì láti lẹ́rìí Jésù yẹn o wọ́n ẹ̀dẹ̀ wọ́n mọ̀ yìí pé àwa gan la respect Jésù jù wọ́n lọ wọ́n mọ̀ torí ní church ní ṣe á ní ẹ̀pàrúkọ àdúrà la fẹ́ gbà o á ní ẹ̀pàrú orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta kẹ́ẹ̀fín náà kọ́ àwa náà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù fire. ọ̀pọ̀lọpọ̀ wa wàláì àwọn pásítọ̀ tó wà bí wọ́n ń gbọ́ mi ò fi bẹ́ẹ̀ níbodì jẹ́ àwọn senior pastor ẹ lọ wo church ẹ lọ wo ọ́fíìsì wọn fíríjì wà ń bẹ̀ wáìn wà ń bẹ̀ tó tutù nígbà tó bá pariwo tí gbogbo iṣan ọrùn ẹ̀ tí kú ẹ̀ tó gbẹ arọra bẹ́ sẹ́yìn kọ́fẹ́ aṣèkéne asweep kọ́ọ̀pù ni torí pé kò easy kò easy bẹ̀tẹ̀ wo Islam tó bá léèyàn wá sin Ọlọ́run láyé àwa gẹ́gẹ́ la ṣe kéne wàláhì àwa la wá sin Ọlọ́run. Allahu Akbar. mo wò ó láàárọ̀ mo challenge àwọn pásítọ̀ ọ̀dọ́ mi mo ní ẹjọ́ ẹ mọ́ bú mi àárọ̀ tá à ń kírun láago 5 ẹ̀yin náà ẹ lọ pàtẹ́wọ́ tó bá da aago 2 ẹ wá pàtẹ́wọ́ tó bá da aago 4 ẹ wá pàtẹ́wọ́ tó bá da aago 7 ẹ pàtẹ́wọ́ tó bá da aago 8 ẹ pàtẹ́wọ́ tẹ́ ẹ bá lè ṣe fóṣù kan máa darapọ̀ máa yín ẹ lẹ́mìí ẹ̀. Salamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Rugged. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Allahu akbar. Allahu akbar. Kó tó di wípé a máa lọ
ẹni tó fún wa ní àwọn CDC lọ́fẹ̀ẹ́ Alhaji and Alhaja Isa wishes all Muslims happy Ramadan. Focus àwọn Fatia Suratul Fatia Yasin Vikar Rahman Mulik àwọn ni wọ́n kó jọ síbí kí Ọlọ́run bá kó bá wa san wọ́n ní ẹ̀san olóore kọ́lọ́run kó bá wa ṣe dáadáa fún wọn. Focus ní orúkọ company wọn Jazakumullahu khaira. tó ẹ̀yin ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam, this is the reason why Islam is prevailing. Islam ń bọ̀ wá borí àbí ò ní borí. bẹ́ẹ̀ni. èyí tí màá wá fi lélẹ̀ tá a máa mú lọ́nsìn láàrin ìṣẹ́jú méjì tó kù tẹ́ fi mọ̀ pé aṣọ oríire òun náà ni wípé ní ọdún kan tí ò tíì pẹ́ a ṣe debate pẹ̀lú ọmọlẹ́yìn Kristi kan. Mo tiẹ̀ gbọ́ nǹkan kan Reverend Dr. Kunle Salami tá a bá ṣe debate wọn ló ti jáde kúrò láyé. Allahu Akbar. ó tó bẹ́ẹ̀ náà. ó kàn dùn mí pé bóyá kò gba Islam màá find out ní Adó Èkìtì. kí ni tí mo fẹ́ fàyọ debate tá a ṣe yìí ó ní mo fẹ́ fi kásẹ̀ ńlẹ̀ láàrin ìṣẹ́jú méjì tó kù. My brother, you understand little Yorùbá very good. kí ni nǹkan tá à ń bira wa léèrè ń jọ́ náà lọ́hùn. wọ́n ní níbo ẹ̀yin náà ẹ kọ́lẹ̀ gbogbo tá a ti sọ látàárọ̀ tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè kọ́lẹ̀ ẹ di eléyìí mú. níbo ni bá a bá bi Christian léèrè tàbí tí Christian bá bi wá léèrè tàbí tá a bá bi Christian léèrè wípé ńbo ni wọ́n ti dárúkọ Bíbélì nínú Bíbélì. ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam ẹ dá mi lóhùn ẹ dáhùn. ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam náà kò sí ibi tí wọ́n ti dárúkọ Bíbélì nínú Bíbélì. Mr. Joshua, there is no place in the Bible. This is the Bible. If you can show me, this is King James Version. If you can show me where the word Bible is mentioned here, I am giving you 15 million naira today. Owode. Open it. Owode. Can you show me where the word Bible is mentioned in the Bible? If you can show me or tell me, you will take 15 million. Orilo. If I don't give you, may God punish me. Wallahi. Oh yeah, tell me. Gangam. Where Bible was mentioned. Come and waste time, Mr. Joshua. You can never find the word Bible in the Bible. Am I correct? Tell me yes. Eh? Yes. Yes. Are you sure? You are correct. ẹ̀yin ọmọ ìyá mi o kò síbi tán ti dákọ Bíbélì nù Bíbélì wọ́n sì ń pariwo káàkiri àṣírí tú wọ́n kí nìyẹn. 10. ẹ wá béèrè lọ́wọ́ mi tàbí kí Christian béèrè lọ́wọ́ mi pé níbo náà ti dákọ Kùránì nínú àlùkùránì. afala yatadabbaruna al-Qur'an. ẹ bá ń gbé títóbi fọ́lọ̀. wálé kòrè ámẹ́lẹ́ akí. iná haza alukur'an lè arabiya ó pọ̀ bẹ́ẹ̀ law anzalina haza alukur'an ala ajabale afala yatadabbaruna alukur'an am ala kulubin akifaluwa ó pọ̀ lóríṣiríṣi. àbí wọ́n ti dárúkọ ìwé nìkan nínú Bíbélì. ẹ wo èmi Pọ́ọ̀lù. bí mo ṣe ń fi ọwọ́ mi kọ̀wé gàdàgbà kọ̀wé sí yín. This is what you find in the Bible. ìwé lọ́ọ́ bá mẹ́. lẹ́tà Pọ́ọ̀lù. lẹ́tà ọ̀rọ̀ Ọlọ́run. sáwọn ará sókà. rárá o sáwọn ará Corinthian. Okay. So can you see ẹ̀yin ọmọ ìyá mi nurse Islam ẹ sọ pé 1-0 torí pé ńgbà tá a parí tán níjọ́ náà lọ́hùn àwọn ọmọ University of Adó Èkìtì wọ́n wá ń kọrin orin tá ń kọ́njọ́ náà níjọ́ náà lọ́hùn àátú kọ́ńbì 1-0 nìyẹn o 1-0. The word Bible is not mentioned in the Bible but the word Quran is mentioned in many places in Al-Quran. That is 1-0. Number 2, Mr. Joshua, there is no place in the Bible. Take this Bible, please. There is no place in the Bible where the Christians are enjoined to go to church on Sunday. Either Saturday. Or Sunday or Saturday. Show me. Take it. Another 15 million naira. Oh yeah.
owó dé sìkìsìkì mọ́ mi. owó dé. But it was mentioned in the Bible that we should keep the Sabbath. Show me where the Christians are enjoined to go to church on Sunday or Saturday. Seventh-day Adventist. It wasn't mentioned. It was not mentioned. 2 kini yẹn. 20. Létí sọ pé 20 now. Ṣáwà àti ríbi tán ti sọ pé ká lọ sí mọ́ṣáláṣí lọ́jọ́ Jímọ̀ ni. Okay. Sọ wà ní Àlùkùránì ni. Wa idha nudiya min salati min yawmil jumu'ah. Fasi'u ila dhikrillah. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ lódodo. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ lódodo. Nígbà tí wọ́n bá ti pèpè fún ìrun ní ọjọ́ Jímọ̀. Ẹ bá ń gbé títóbi fọlọ́run darí. 2 kini yẹn. 20. Mr. Joshua. It was mentioned in the Bible that we should keep the Sabbath day holy. Keep the Sabbath holy. Sabbath day. Keep the Sabbath holy. Sabbath day holy. Sabbath. Yes. Sabbath. Yes, sir. Is Sabbath Sunday? No. It's Sabbath Saturday. Wait. Keep the Sabbath holy. Yes. Abi? Yes. Tell me where the Christians are enjoined to go to church on Sabbath. The Sabbath is like the day God rested. Keep the Sabbath holy. Yes. It's like Keep yourself holy. Is it correct? Mr. Sunday, Sabbath, Mr. Joshua, keep yourself holy. The Sabbath day. Ṣé ẹgbọ́n tán sọ wọ́n ló wà ní Bíbélì pé ẹ ya ọjọ́ sábàtì sí mímọ́. Ṣé wọ́n sọ pé kẹ́ lọ́jọ́ sábàtì ẹ lọ chọ́ọ̀chì lọ́jọ́ Sunday? Is the word church mentioned? No. Is the word Christians mentioned? No. Is the word church mentioned? Ẹni fọṣọ ọjọ́ Saturday náà. Alẹ́ yìí tí ẹ gbàgbọ́ lódodo. Oh. Nígbà tí wọ́n bá pèpè fún ìrun ní ọjọ́ Jímọ̀. Can you see? Ṣẹ̀rípẹ́lẹ̀ clear. Ẹ̀yin Mùsùlùmí òdodo bí wọ́n bá pèrun lọ́jọ́ Jímọ̀ ẹ tara ṣàṣàkẹ́ lọ ṣe kí ni? Mr. Joshua, don't be deceived. Number 3, Mr. Joshua, is there any place in the Bible where the Christians are enjoined to go to Jerusalem for holy pilgrimage or Rome for holy pilgrimage? Ibi tán ti ní ká lọ Jerusalem tàbí kí wọ́n lọ Rome kò sí inú Bíbélì. Bẹ́ẹ̀ni o. Ṣé ó wà nínú Àlùkùránì pé ká máa lọ sí Maka ká lọ perform hajj? Odidi súrà kan lọ́nà sọ̀kalẹ̀ tọ́lá pé ní súrátùl kíní? Quran chapter 20 súrátùl hajj. Ọjọ́ ti lọ. 3 kíní yẹn? 3-0. Yóò sì ṣe. Mọ́mbọ̀. Can you see? وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق. ẹ pe àwọn èèyàn. ẹ pe àwọn èèyàn. kó máa lọ sí ájì. ẹ bá ń gbé títóbi fọ́lọ́. àwọn kó máa wá lẹ́ni tí ó máa fẹsẹ̀ rìn wá. Different parts of the world. àwọn kó máa gbé nǹkan gùn wá. Can you see? wọ́n sì máa wá láti ọ̀nà tó jìn. Can you see? ẹ jẹ́ àtúfì yẹn lẹ̀. Yóò sì ṣe. Mr. Sunday, another problem. Can you show me in the Bible where the Christians are called Christians from Jesus' mouth or God's mouth? Or where is it in the Bible that says, do not die unless you are a Christian? Tell me. Tell me, please. Wọ́n rò lọ́wọ́. Kò mọ̀ sí àbí bẹ́ẹ̀ kọ́ ẹ wá bi wá léèrè pé níbo ló wà nínú Àlùkùránì wípé ẹ̀yin yìí o tẹ́ ẹ bá fẹ́ ṣoríire àfi kẹ́ ẹ jẹ́ mùsùlùmí ṣó wà. Ya ayyuhalladhina amanu. Ẹ dáhùn. Ya ayyuhalladhina amanu. Ittaqullaha haqqa tuqatihi wala tamutunna illa wa antum muslimun. Ẹ̀yin onígbàgbọ́ òdodo. Ẹ bẹ̀rù Ọlọ́run bó ṣe yẹ kẹ́ bẹ̀rù rẹ̀. Fear Allah as it should be feared. Ẹ ò gbọ́dọ̀ kú o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bì ẹ gbọ́dọ̀ kú. Àfi kẹ́ ẹ jẹ́ mùsùlùmí. Ẹ bá ń gbé títóbi fọ́lọ́. Kò di mélòó? 4-0. Ẹja àfikàn kún kó jẹ́ 5. Mr. Joshua, where is it written in the Bible that you must practice Christianity? Or Christianity is the only way to salvation? Show me another 15 million. 15 times 5. Owó dé o. Wọ́n lè rí mbẹ́ kò lè sí. Now tí ò bá lè sí, ǹjẹ́ ó wà ní Al-Qur'an
níbi tọ́lọ̀ ti sọ pé Islam lọ́nà ṣó wà. Inna dina. Indalahi al-Islam. Dájú. Ọlọ́run ní surely. Ẹ̀sìn kan ṣoṣo tí ń bẹ lọ́dọ̀ Allah. Òun náà ní Islam. Ẹ bá ń gbé títóbi fọ́lọ́ ọ̀jàre. Ọlọ́run tún wá ní woman. Yaktabu gọ́ọ̀rì Islam dínà. Yabutage gọ́ọ̀rì Islam dínà. Fàlá yukibala minihu. Wàhùwà fìlẹ̀ ọ̀hírọ́t mìnàlẹ̀ ọ̀ṣìrì. Ọlọ́run ní ẹnikẹ́ni. Tó bá lọ wá ìsìn mi. Whoever does any other religion yàtọ̀ sí Islam other than Islam. a ò ní gbà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ní èmi Ọlọ́run ní gbà lọ́wọ́ ẹ̀. tó bá dijọ́ ìkẹyìn. tó bá dijọ́ gbèǹde àríkíámà. yóò máa bẹ́nu àwọn ẹni òfò. that person will be among the losers. ìsìlámù yìí lọ́nà. ẹ mọ̀ tí ìkọrin kò di mélòó 5-0 finally ẹ jẹ́ n fi kan kún kí ni ọ̀rọ̀ mélòó ló wà nínú Joshua ẹ bá ń kà ná J-O-S-H-U-A mẹ́fà ẹ jẹ́ ajé ó pé mẹ́fà. Mr. Joshua, there is one question you can never answer here. This Bible was revealed to who? This Bible is a revelation of God to who? Ta la sọ Bíbélì kalẹ̀ fún? Ta ló mọ̀? Bẹ́ẹ̀ bá ní Paul ni ọ̀rọ̀ Paul wà ń bẹ̀. Paul orí rẹ̀ bàjẹ́. Ṣé o náà sọ fún yẹn? Tẹ́ ẹ bá ní Jésù ni ọ̀rọ̀ Jésù wà ń bẹ̀. Tẹ́ ẹ bá ní Kings ìwé àwọn ọba Barnaba oríṣiríṣi ló wà ń bẹ̀. Kódà àwọn tó sọ̀rọ̀ Èṣù sọ̀rọ̀ ń bẹ̀. Kẹ́tẹ́kẹ́tẹ́ sọ̀rọ̀ ń bẹ̀. Now tá a la wá sọ Bíbélì kalẹ̀ fún. Kẹ́tẹ́kẹ́tẹ́. Dájúdájú. Ẹ wá wo Al-Qur'an tá a la sọ Kùránì kalẹ̀ fún. Ẹ bá ń sọ pé sallallahu alayhi wa sallam. Àwa sọ fún gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn sáàlì kàlìkìtààbù láàárọ̀ ìbàfẹ́ udan lili mọ̀tẹ́kẹ́. Be not among those who die. It's a revelation from the laws of the world. There is no single place in the Bible where God says this is a revelation from me. Ọlọ́mọ ṣì wà lọ́nà. 6 kí nìyẹn 6 tòróró la fún wọn tòróró ẹ lọ fi jẹ̀bà nílé yín o. Ìyá mi ẹ máa bọ̀ ìṣẹ́jú kan tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ tán subahana rọ̀bíkà náà ni ó kù lágbára Ọlọ́run. Mr. Joshua, we pray unto Allah to guide you. Amen. We pray unto Allah to guide you. Amen. To Islam. You can call a friend before you leave. Àtẹ̀kìbí. Allahu Akbar. Àtẹ̀kìbí tó bá jẹ́ nínú ọ̀nà ti Christian bíi ti bàbá mi yìí a ní ẹ̀yin Olúwa lógo ẹ̀yin lè mọ̀ lè ké bí mo ti wíwọ̀n àníbàwá ti ṣe nù ṣùgbọ́n ọba tó fa èmi tó wà mí rí mo jókòó ń bẹ̀ yẹn gbogbo bí wọ́n ti ṣe ń ṣe gbogbo bí wọ́n ti ṣe ń ṣe tí wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n ṣe gbogbo ẹ̀ bá mi yóò dára fún yín Ọlọ́run ó pọ́n yín lé gbogbo bí wọ́n ti ṣe ń ṣe nínú ọkàn ni Ọlọ́run ń gbé ó ṣe Muslim ni mọ́ tó gbà ó ṣe Christian ni mọ́ tó gbà àwọn tí wọ́n bí wa máa ń sọ̀rọ̀ wípé wọ́n ní àwọn tí Ọ̀rúnmìlà ní òun lọ́mọ ẹni tí ó là nítorí bá dìmú sísìn o ohun tí mo fẹ́ sọ ni pé bàbá yìí ó ran ọmọ yìí lọ́wọ́ Ọlọ́run ti ń fọwọ́ tọ́ ọkàn rẹ̀ gbogbo bí wọ́n ti ṣe ń sọ ṣùgbọ́n kì í ṣe mọ́mẹ́ǹtì tó dúró yìí torí ní nǹkan bíi 25 anniversary tí a ṣe yẹn àìmọye mo jókòó lẹ́gbẹ̀ẹ́ ńgbà tèmi jáde tán mo ń sọ fún wọn wípé ẹ fi ẹni sílẹ̀ èyí tó lọ ń bá mọ̀ọ́mọ̀ fẹ́ fàyọ nínú ogun òdìlé gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe mú ànábì wa Yusuf sallallahu alaihi wasallam tó ṣe fàáyọ bí a ti ṣe ṣe tó gbogbo yìí àti àwọn ìyá wa
tí wọ́n gbé ìgbégboko ìkàlẹ̀ lónìí ogun òdílé ò ní borí yín kò ní borí ọmọ yín o torí pé ibi tí ẹnìkan bá ti fẹ́ jáde nínú ìdílé kò sí bí wọ́n ṣe ní kó wọ́n lé wọn ò ní bá a bẹ́ẹ̀ ni ọmọkùnrin yìí kò tí ì mọ ipò tó wà ọmọ kékeré ni bọ̀dá Joshua ni o bó ṣe jẹ́ Joshua o ó ka bíbélì o nígbà tí Ọlọ́run sọ fún Joshua wípé ránṣẹ́ ìrìn ti kú ìwọ ló wà á lọ gbéṣẹ́ dìde ó fà á yọ èmi ẹ jọ̀wọ́ o mi ò sọ̀rọ̀ nípa pé mò ń wàásù àti Jésù mọ́ mò ń wàásù torí pé èmi ò ń sùn mò ń tó gbẹ̀mbẹ̀ yìí mo ó ṣe ìṣòro mọ́júmọ́ tèmi ó ti mọ́ mi lára láti pilẹ̀ tẹ́lẹ̀ bàbá ńlá ẹni tí ó wà á dìde ní ìgbà tó o ti fi ọ̀nà hàn mí nínú ti Kristi ó fún mi ní agbára nínú ti Kristi ó tún wá di wípé ó tún wá dìde ńlẹ̀ ojú àlá ni ní gbogbo anniversary 25 tá a ṣe kíní dàdarun orí mi báyìí ogun tí mo fi ń kíní kó báyìí mo ti gé ẹ wò àmọ́ ẹ má ṣí ẹ dákun ẹ ti dìjà bá sísítà. mo ti mọ̀ òròòrú dísìn mọ́júmọ́ yìí nínú àwẹ̀ yìí mi ò sùn tí n ó mọ̀ ká bísímìlà ń ka 33 bíi 8 10 ń bẹ́ bí mo kọ́ sí mo ní n ó ṣírò rẹ̀ táwẹ̀ yìí parí láìláì mi ò sì kúrò bẹ́ẹ̀ ọmọ àdúrà ṣó ti yé yín Ọlọ́run mi ò 200 ní gbogbo àwọn wọn mo fẹ́ fa kinní kan yọ fún yín àwọn tí wọ́n jogun òdìlé tó jẹ́ ọmọ ìyá mi ọmọ bàbá èmi ni mo jẹ́ ni mo kù ń yà fún wọn tí mo kù ń bàbá ó ká wọn lára wọ́n ní ìyá àdúrà àwọn ń pè ọ̀ dáhùn ẹ jọ̀wọ́ ẹ kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́ ni nínú bíbélì ìmọ̀ tó wà ní tí ń ka Quran débẹ̀ ṣùgbọ́n mo ti ń ka Quran wọn sì fi kọ́ mi tẹ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí orúkọ Ọlọ́run Allah lèmi ń pè nínú Quran ó dẹ̀ ń ṣiṣẹ́ ẹ jọ̀wọ́ tí a bá dé ibi ìkójọpọ̀ wa nínú àsàlátù ṣé àwọn ìyá mi kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti èmi náà ti wọ inú ẹgbẹ́ àwọn fọ́n wà tó sì jẹ́ wípé ipasẹ̀ àwọn ni wọ́n rí ìwé wọn gbà ní wọ́n ní ìyá àdúrà ibi tí wọ́n máa ń yan òǹkàlùkù wà lọ ibì kọ̀ọ̀kan ni ibi tí àwọn lọ àná ni ó ti jẹta ọ̀tọ̀ níbi tó ń lọ ó wá ní gbà wọ́n há ìwé akadíìpù ó ló ń pe ọmọ akadíìpù mọ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn tó ń bá gbàgbé kó ń lọ rí fún tó bá ń gbúrò gbọ́ bóyá wọ́n lè sọ lórí rédíò bí ò bá fóun ládùá ó lè fóun lépè lọ́ bá fún mi níwèé hùn bí wọ́n ṣe fún mi ń wè tán bàbá tèmi sì ti sọ wípé àwọn ó pè mí ńgbà tí ìjáde bá ń tó mo retí bàbá láti bí ìjẹrin n ò rí wọn ẹni tí wọ́n lò fún mi ni pé ó pè mí mo ní bàbá báwo ló ṣe jẹ́ bàbá Adépọ̀jù mo ní bàbá báwo ló ṣe jẹ́ bàbá yẹn ò fi mí lẹ̀ o ní ìgbà tí bàbá yìí ń sọ̀rọ̀ wípé ogun èdè múra gírí bó ṣe sọ fún Joshua nù tí ó ti yẹ yín o ti wọ Muslim kó o bá lè di alágbára rú ọmọ rẹ náà ní agbára fi ọ̀nà yìí kọ́ ọ̀nà mi ò sí o Kùránì náà ni o. Allahu Akbar. tẹ́ ẹ bá wo inú kínní báàgì mi bẹ̀ yẹn gbogbo Muslim nígbà tí ogun dé gidi wọ́n wá ń kọ gbogbo kínní Kùránì fún mi èmi ò wá sùn mọ́
àwọn ọmọ ìyá yẹn wá sọ wípé ǹlẹ́ o bó o gbé sí gidi mi ò bá gbé kinní kan mi bó o bá ti lórí gbogbo ọ̀nà tán gbà o ò tiẹ̀ mọ́ lára ò tiẹ̀ ṣe àmọ́ mọ́ tún so ó bá wọn wájú. tọ́ alhamdulilayi Allahu akbar mama ọlọ́jàre pẹ́. ẹ jọ̀wọ́ sá ọmọ mi wá dáhùn wípé àǹtí ìdáyà òun ṣerú eléyìí kì í wá ṣe ìyá àdúrà ní kò fèsì mọ́ òun gangan ní kò fèsì nígbà tí mo rí jẹ tí mo rí mu tí mo ṣe gbogbo ẹ̀ mo fún nílẹ̀ mo ti gbalẹ̀ ń báyìí wọ́n wá ń gbógun mo ti borí ọ wá ń gbógun ìgbà tó wá yá ọba di wípé ọmọ ní nǹkan ọba mọ̀ bí tọlọ́pàá lọ́ọ́ bá lọ gba kóòtù ohun tó ń dúró ni ọmọ tó ń sọ̀rọ̀ yìí o nínú Christian mobi sí o àbúrò rẹ̀ ló wà ní Ẹdẹ tó ń ti di ẹlẹ́hà ní skul tó ń lọ ó ń kọ́mọ ní Muslim ni kéwù ní nǹkan wọn tó náà tó jẹ́ wípé torútorú ní máa ṣe kínní ẹni tọ́lọ́ ń bá fẹ́ gbà tó o bá lọ ibì kan gbogbo jẹ́nu olùhòlẹ̀ lọ bá wà yóò fàáyọ o ogun ayé ò ní borí gbogbo wa o ẹ̀yin ènìyàn mi ò débí rí kí n tó lè débí yìí mo rò pé nǹkan bí aago 8 wọn ti ń pè mí látàárọ̀ náà bàbá mi àdépọ̀jù mo ní mo ti múra tán mo ń para lọ́wọ́ ni mo ti àti wá mọ ọkọ̀ àwíwọ̀ bí wọ́n ṣe kọ́ fún mi bẹ́ẹ̀ kọ́ ni mo ṣe bá ọkọ̀ bí n bá débì kan báyìí wọ́n á ní lọ báyìí so mi ì sáfẹ́ ihun tí mo fẹ́ ni wípé nínú ẹ̀sìn Mùsùlùmí yìí mo ti bá wọn rìn oníkálukú ẹ̀mọ́ntẹ́ gbà o ẹ̀mọ́ntẹ́ gbà o bí ti ń bẹnu kírísítẹ̀nì ń bẹnu Mùsùlùmí yìí o ọba ọmọ mi débi wípé ǹlẹ́ o ìyá àdúrà ó wu Ọlọ́run ló mọ̀ pé o n tó wà bẹ́ẹ̀ ní ìsìn ni pé mọ̀ kírun inú yàrá rẹ̀ jẹ́ kí inú rẹ̀ kó wà pẹ̀lú Ọlọ́run. tọ́ ẹ ṣeun ma jazakumullahu khairan ma. Atakbir. Allahu akbar. kí Ọlọ́run bá nínú ọlá nínú àánú ẹ̀ kó bá wa dúró ti mọ̀mọ́ wa tá a bá fi wọ́n lẹ̀ wọ́n ó mọ̀ rí sọ ogun ìdílé náà pọ̀ látìgbà tí wọ́n ti gba Islam ni wọ́n ti gbógun ti wọ́n ṣùgbọ́n wọ́n ti borí mọ̀mọ́ wa ṣe bẹ́ẹ̀ gbà pé ẹ ti borí bẹ́ẹ̀ni ẹ ti borí wa inna jundana lahum al-ghalibun lágbára Ọlọ́run ẹ sì máa borí ni ẹ máa borí ni Ọlọ́run ní fi eléyìí ṣe àṣemọ́ Ọlọ́run ní fi eléyìí ṣe àṣemọ́ ẹ bá ń ṣàmín lágbára Ọlọ́run ní ọ̀la a máa wà ní Ayétòrò area ní Muslim inshallah bi kudratillah subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Yasin.